Big Top Sound. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Momsiola. Happy birthday to you, Momsiola. Ayọ̀ Bámidélé. Ọlọ́jọ́ ìbí mamu kulu, mamu kẹ̀kẹ́, ṣá mamu kulu, mamu kẹ̀kẹ́, mamu kulu, mamu kẹ̀kẹ́, ìwọ mamu kulu, mamu kẹ̀kẹ́, ṣá mamu kulu, mamu kẹ̀kẹ́, mukulu mukulu mu kẹ̀kẹ́, mamu kulu, mamu kẹ̀kẹ́, mukulu mamu kẹ̀kẹ́, mamu kẹ̀kẹ́, mukulu mukulu mu kẹ̀kẹ́, ọlọ́jọ́ ìbí mamu kulu, mamu kẹ̀kẹ́. Ọlọ́jọ́ ìbí máa mi lẹ́ngbẹ́. Mo kí ọ máa wọlé mọ́ràbá. Happy birthday to you. Ó kú ayẹyẹ orí kádún, ó kú oríire. Ìwọ lọ́ba mi òkè ṣàlẹ́ṣà tó dá ọ sí tó tún fojú rọ́dún tuntun. Orúkọ a máa roni, oríkì a sì máa ronìyàn. Caroline Ayọ̀ Bámidélé o. Ọmọ ọlá, àbúrò ọlá, Momsiola tó tún fẹ́ ta ní mọ̀lá. Ṣe bọ́lá àtayọ̀ ní tirẹ̀ lọ́jọ́ gbogbo. Ojú orúkọ mọ́lá, ọlá bá ọ gbé. Ọlá sùn ọ́ bọ̀, ọlá yí ọ ká. O wọnú ọlá, o gbénú ọlá, o fọlá ṣayé, o tún fọlá rera. Ojú orúkọ máyọ̀, ayọ̀ bá ọ gbé, ayọ̀ tọ̀ ọ wá. Ayọ̀ bá ọ délé, ayọ̀ yẹ ọ sí. Ayọ̀ pọ́n ọ lé, ayọ̀ ṣèkẹ́, ó tún ṣèkẹ́ rẹ. Ìdùnnú àtayọ̀ nìpín tó ní, nígbà gbogbo ni ó máa yọ̀ ní ṣẹ̀ṣẹ̀. Wọn ò ní ṣaláìkì ọ́ délédélé o, Momsiola. Òkè mẹ̀sí nílé bàbá rẹ̀. Òkè mẹ̀sí náà tún nílé yeye tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ òkè mẹ̀sí Èkìtì. Òkè mẹ̀sí ìlú Àgàn. Ìlú tó ń ṣọkọ ìlú bàtàbàtà. Ọmọ afàgànjà. Ọmọ àtìrí ogun. Ọmọ òyélàgbò. Ọmọ ọlọ́jọ́ òkè nídìí ogun. Ọmọ agbọ̀nà. Kò sẹ́ni tó jẹ́ ṣèwọ̀ sí Ságan láre lókè mẹ̀sí ilé. Ọlọ́lá ọlọ́rọ̀ ní bàbá tó bí ọlọ́mọ. Bàbá rere, bàbá tòótọ́, bàbá tó ṣèkẹ́ tó dúró tọmọ. Àbáyọ̀mí Emmanuel Òjòkó ni mò ń ké sí. Àwọn lọmọ lára àṣà, ọmọ arẹ́jìdọ́gbọ̀n agogo idẹ, ọmọ àkàrà àṣejì ságbádá tèmi, ìkòkò lára àṣà.